No day is complete without you. You are the sunshine. You are the smile. You are the best in every world. You are an angel. Happy birthday, Mom. Ìbálòdé tòní o. Ọmọọba Àyìnkẹ́ Móríbà fọlọ́run ọba. Ìbàfákọ́dá ayé aṣẹ̀dá ọ̀run. Ọba títí bẹ kí bẹbẹ ó tó máa bẹ. Ìláyà láwùrà bí ọba tí ó mọ bẹ nígbà bẹbẹ onílé sí mọ́. Gbogbo olùgbọ́kọ̀ jíire o. Bó o bá wà rẹ̀ ṣàkójíire ní sàárẹ̀ bí Afọláṣadé bá ti jíire àbùṣebùṣe. Afọláṣadé o, ìjíǹjí rẹ lónìí o. Òní jí sọ́wọ́ ikú lágbára Ọlọ́run ọba, òní jí sọ́wọ́ àrùn lágbára àṣẹ̀dá tó dá gbogbo wa. Màmá Adédayọ̀ òní kábàámọ̀ pé kí ló wálé ayé fún. Màmá Adébọ̀ wálé òní rántí ọjọ́ òní kó o banújẹ́ lágbára Ọlọ́run ọba tó dá ọ. Màmá Adétúnjí ẹni bá ní okú akú nínú ayé, ẹni bá ní òun wánú bí wọ́n bí gbà ọmọ kò màmá ní nǹkan oṣó. Màmá Adérónkẹ́ kò sí bó ti wù kó o pẹ́ láyé tó o ní tanná wò sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Màmá Adéyẹmí òní bùrìbùrì báwọn jíjú ẹ̀sìn ọmọ aráyé òní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Màmá Adéoyè àrídùnnú rẹ òun ọmọ ní dìbànújẹ́. Màmá Adébóyin àníkún owó o, àníkún ọmọ, àníkún àìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. N ó pè é bí ológun ẹrú o. N ó pè é bí ọlọ́dún ìwọ̀fà o. N ó pa Fọláṣadé sówó, máa pè ọ́ sọ́mọ, máa pè ọ́ sáìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Àpínkẹ́ o, torí pọ̀ níní ìṣọjọ́ ìbí rẹ̀ gangan náà ṣe ní wá kì ọ́ bí ológun ẹrú, kí n kì ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní kí n bá ọdẹ lu Ògbómọ̀ṣọ́ tí ṣe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo bá tẹkọ̀ létí ó dìlú Ògbómọ̀ṣọ́ o. Ó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Afọláṣadé ṣé kí n wọlé o. Ṣé kí n wọlé kí n lè jíṣẹ́ sí gbogbo ìdílé Adétọ́gàn rán mi sí ọ. Ògbómọ̀ṣọ́ nílé o. Ògbómọ̀ṣọ́ Ajílété níbi wọ́n gbé ń jẹ kàkà tó mú kọyán ká àwọn bàbá tó bí ọlọ́mọ kankan lọ bá fòdó jábí èṣù ọ̀dàrà. Ògbómọ̀ṣọ́ bá aṣọ tí ó ṣe tán. Ọlọ́gbọ́n inú ṣe bí eré ni ọmọ Ajílété ń bólúwa rẹ̀ ṣe. Ogun òjàjà àjà kókó wọn l'Ògbómọ̀ṣọ́ rí o. Ògbómọ̀ṣọ́ Ajílété ọgbọmọgbòjò ìbàrìbá nìyẹn lẹ́sẹẹsẹ ọmọ kò ṣe bá retí ọ̀yà mo lákíkanjú ló ń gbé bẹ́ẹ̀. Ṣé bí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ la ṣe bẹ́ẹ̀ dáṣọ dìlú Ògbómọ̀ṣọ́. Dúdú fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra ó d'Ògbómọ̀ṣọ́ kò délé wíwo ló d'Ògbómọ̀ṣọ́ kò màmá délé ro o. Ó délé tán ó rò fóògùn ebóògùn ló lọ́jọ́ kan ìpọ́njú orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lọ́mọ apẹ́bí mọ́nù o. Ọmọ apẹ́bí mọ́nù Ajílété ṣe bí ààyò Ògbómọ̀ṣọ́ tó kọ olè ó kọ ọ̀lẹ ó kọ mẹ́lẹ́ ó tún wá gbàgbéra ga. Àdénú ọkọ̀ àsìmí o. Àdénú ọkọ̀ àsìmí. Ogun òjà àjà kókó d'Ògbómọ̀ṣọ́ rí. Àdénú ọkọ̀ àsìmí. Àsìmí o. Àdénú ọkọ̀ àsìmí o. Àdénú ọkọ̀ àsìmí. Ogun òjà àjà kókó d'Ògbómọ̀ṣọ́ rí. Àdénú ọkọ̀ àsìmí. Àpínkẹ́ o, olówó orí rẹ ní iṣẹ́ ládùn
fún ọ pé